Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ jòrò sùn. Ìbàdàn máa ń jà mọ́jà tó ìmọ̀ra wájú lẹ́rú. Ọmọ àpọ̀ sásá ogun tí ìsá ọmọ àpọ̀ yẹ̀yẹ̀ ogun mọ́yá. Ìbàdàn kan ìbánisọ̀rẹ́ ẹ̀ka mi lọ sójú òkun ìjà gbòòrò láàrin gbogbo Ìbàdàn. Ọmọ arọ́lú owó. Òjò tó rọ̀rọ̀rọ̀ tí ó jẹ́nu jẹ́ nígbélé arọ́lú. Ọmọ ajẹ́gbín yóò níyàn máa fi karahun fọ́rí mú. Ìlú Òjò, ìlú Àjàyí, oníkànga dípò wẹ̀yìn oṣù kọjá. Ìlú Ìbíkúnlé olókè àbámbàṣẹ. Ìlú Ẹ̀fúnṣetán àníwúrà ìyálóde Ìbàdàn. Ìlú Ògúnmọ́lá olójó gbòkèrè lójú òkun ọmọ owó Sókótó kẹ́mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá tẹ́ ẹni ó tó kòkó sáré. Àgbàlá Ògúnmọ́lá tẹ́ ẹni ó tó kó bàbá ẹlòmíì lọ. Béèyàn bá bá yín délé Olúgbòde kò ní mú mi elégún. Ará Àgòdì yín ló lómi àfúrúrú. Ará Pápá yín ló lómi àkúdọ̀sà. Ará Ayẹyẹ yín wọn lódò kankan tí wọ́n mú gẹ́gẹ́ lómi tiwọn. Béèyàn bá bá yín náà jàdùgbẹ̀ kò ní mú mi ará oko tó rálálùbọ̀ṣà alálùbọ̀ṣà lómi ará oko. Òjò sọ̀rọ̀ lómi àwọn àgbẹ̀. Ìbàdàn dúró o. Ìbàdàn bẹ̀rẹ̀ kí o tó wọ̀ ọ́. Iwájú ológbòjò ìtẹ́gùn ni. Ẹ̀yìn ológbòjò ìtẹ́gùn ni. Ọ̀tún ológbòjò ìgbẹ́gùn bẹ́ẹ̀ níbẹ̀. Òsì ológbòjò ìgbẹ́gùn ni. Ọmọ àríkéyàn gbọ̀ngàn. Ike mi òjò tó yẹ mọ́ sí pé mi fọ́yà. Kọ̀nàpọ̀ ẹni mi òjò tó sá. Ẹ mọ́ sí pé mi fò sá. Ọmọ arólú owó. Ọmọ ajẹ́